Ghana. Yo, Mafa Global Award, Bale, Biawara Ojo. Yo, Mafa Lame, Yekon Bodi. Oseni Rafiu, Elele, the Aquagun Potter of the land. I'm a real businessman. Estate developer. Antale, Atuni, Iletura, to get Idalodi. Elele, Je, Inogije, Antovanje Rafiu, the one thing. Udavikani, Hakim, Eke, Jamil, Jamani, so Bosheri Gabo. E tu je ki ranti reason ti awon eyan fun pe mi ni anodimo ni pe on wo pe awon kan tun ma ni ko se mani logun state on wo pe eni yi eyo kan soso ta awon oju e ni ilu muwe access lele pe en to ba ba ekun wole aberin jare pe ah eni nse lolorun si wa ni ilu muwe don fi ni anobi ti wa ni muwe omo ilu abekuta ni mi ti ya mi ati baba mi je igbeyin omo joru omo sikiti omo orogba ogun lo be Aishile Alexandra bi oga lo je sawa oga wa ni to de je pe o wa lara eni to je pe a le fokotan ta le ba se ta le gbe nkan pamọ si lodo tori en ta ba ma riru awa ipelu ta wole e ta njaje akose jaye ni e da akose jaye won da eyan gidi ni won oga gidi ni won o de ti fokan anobi lo so be oni mona mola so le anfali no si ko si nkan teyan ba se ni aye yi emi ara e lo se fun gbogbo won ta ri niwaju ta ri ton tale fun eyan meji eyan meta a ri bi gbogbo life fun atayi won se ri tori e nigba ta wa dide a fe take you step to won take en tori ikan meji leyan ma nko lare eyan ariko se wa ariko gbon wa so konita ku ma bere lowa re pe se ariko se le mi ni abi awo kogbon le mi so awon to ti tale kan fun eyan meji yen awo kogbon ni won tori e awon la wa ri ta wa pa afi ka wa je ariko se fun awon nkan ti a fe ki joba se o po akoko nbe ona wa a de ti ba won so won de ti se bob mi se gba yin soro en to ba gbo radio ni biya ni biya last month yen a ri pe governor won wa visit ona yi won de ti ba wa se ona yen bo nkan keji ta tun fe ni pe ina wa o se segesege o ti nda o to tun bo da ju ba yen lo ati hospital to je igbalode gangan ohun ni papa n ba re ta ba na hospital to je igbalode a ti bere fun fire service won ti ba wa se adupe lowo mo ba da pari odun but hospital gbalode yen gangan ohun na ohun yen wa need gan ba lati le lati kekere mi ballu ni mo fe gba o nigba to wa ya mo fe se lawyer nigba ti akose jaye mi ton tun je se lawyer ni mo se ya bara si di estate developer alhamdulillah de dupe lojo to e opolo atogbon ti mo ko ninu estate developer ohun ni pe keyan ni ooto ninu teyan ba ti ni ooto ni ko si tori ko si gbogbo awon ma jowo ara wa a ma jowo ara wa pe asohun nikan ni sohun ni elomi gan tinu e ba mo to ba n se ooto won a ro pe ogun ni ton de won pe ooto e ni n gbe loke iri ti mo ri nbe ni pe anything keyan ba n se ni aye o se pelu inu mimo ati inu ka ma rora wa pin iṣẹ kan to ba jẹ to ba mọ wa ka tẹra mọ tori iṣẹ teyan ba ṣe titi ti o ba file o ma dolowo o ma dọlọrọ amọrọ ni fun awọn ọdọ mi a ti ma n gbọ orukọ wọn tipẹ yo ma fa a ti n gbọ orukọ wọn tipẹ awọn wa ninu awọn to n fiyan la word to jẹ wipe ko n ṣe bọ ma pe a boye owo wa lọwọ ẹni abi influencer wọn ma lọ bere ẹni yẹn dada wọn ma lọle wọn ma lọta wọ́n ma wọlé wọ́n ma jáde wọ́n ma mọ orú
bẹni yen se je pataki si ni awujo ati bo se ran awon eyan lowo to kon to di kon fun ni award so award won je one of the best award in Nigeria to pe awon to je awon eyan pataki awon ni won ma well I do ati ma se fun ni pe kolorun tubo ma ran won lowo iku to nu die meyan ku ni rin ajo e olorun je pe sere si won alaafia ara olorun a ma fun won pelu ase olorun awa ma wa nbe a ma present gbogbo nkan tolorun ba de ni kalagbara a ma fun ah bi mo se wa yi gan lowo lowo e boya abuja nikan ni mo ni estate so in the next 3-7 years ten in so yen ati de dubai o ati lase olorun so atun ti je international international ni tele but that wa je extra international free elele advanced international oruko mi o yi pada I shift Oseni Rafiu kan lawon elele ana bi mo ko se ma ni logun state apagun pote gbogbo ilanu